Ẹ kú déédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì Ìmọ̀lẹ́wà TV pẹ̀lú Josephine Amadi Adéòjò. Ìgbà àkọ́kọ́ tẹ̀yin ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí, òun leléyìí. Àṣà, ìṣe àti èdè Yorùbá ló jẹ wá lógún la ṣe gbé ìkànnì yìí kalẹ̀ fún àǹfààní àwọn ògòwẹrẹ wa àti àwọn àgbàlagbà, pàápàá jùlọ àwọn tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tó dàbí ẹni pé wọ́n ti tàn sẹ́yìn odi tí èdè abínibí wọn ò tiẹ̀ wá dán lẹ́nu tiwọn mọ́. Ẹ̀yin náà fẹ́ kọ́ nípa èdè Yorùbá, ẹ fẹ́ ní ìmọ̀ tó kún nípa èdè Yorùbá, ẹ̀yin náà fẹ́ mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀wà èdè àṣà tí ń bẹ nínú èdè Yorùbá. Ẹ̀yin náà láǹfààní láti tẹ àmì ìtẹ̀lé, ìyẹn subscribe, láti máa tẹ̀lé ìkànnì yìí. Bákan náà lẹ láǹfààní láti tún máa pín àwọn iṣẹ́ tó ń jáde ní ìkànnì Ìmọ̀lẹ́wà TV káàkiri fún gbogbo àwọn èèyàn wa kí wọ́n lè jẹ̀gbádùn rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ ní àǹfààní láti fi èròǹgbà yín, ìbéèrè ni àbí nǹkan kan tó rú yín lójú, ẹ fi sí abẹ́ kọ́mẹ̀ǹtì níbi fọ́nrán tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Mo kí yín káàbọ̀ sí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí ibi yòówù tí ò bá ká yín mọ́, ohun yòówù, àsìkò yòówù tẹ́ ẹ bá wà, ẹ káàbọ̀ sí Ìmọ̀lẹ́wà TV. Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí, òun náà ni èyí tá a ti bẹ̀rẹ̀ lórí álífábẹ́ẹ̀tì èdè Yorùbá, ìyẹn tá a sì bẹ̀rẹ̀ pẹ̀lú álífábẹ́ẹ̀tì A ní inú èyí tó kọjá, tá a ti ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ míì tá a lè ṣẹ̀dá láti ara álífábẹ́ẹ̀tì A tí àwọn ẹlòmíì lè pè ní fáwẹ̀lì A, torí pé ìpín méjì òun náà ni èdè Yorùbá ló pín sí. Bá ti ní àwọn ìsọ̀rí tó bọ́ sí fáwẹ̀lì, a ní ìsọ̀rí tó bọ́ sí kọ́nsọ́náǹtì. Ìsọ̀rí eléyìí tí álífábẹ́ẹ̀tì A tó ń bọ́ sí, òun náà ni ìsọ̀rí fáwẹ̀lì òun ni. Ṣùgbọ́n lónìí ibi tá à ń lọ gangan òun náà ni ìsọ̀rí ti kọ́nsọ́náǹtì B. Kọ́nsọ́náǹtì B, álífábẹ́ẹ̀tì B. Àwọn ọ̀rọ̀ míì wo la lè rí kọ́nsọ́náǹtì B tá a lè fi ṣẹ̀dá àbí tá a lè rí nínú ẹ̀ tó yàtọ̀ sí B bàtà táwọn olùkọ́ wa àtijọ́, àwọn òbí wa àtijọ́ tí wọ́n fi èdè òun kọ́ wa láti lè mọ ìyàtọ̀ tó wà nínú àwọn álífábẹ́ẹ̀tì tá a tòjọ, tá a sopọ̀ láti máa ní ọ̀rọ̀ nínú èdè Yorùbá. Kọ́nsọ́náǹtì B, álífábẹ́ẹ̀tì B òun la fẹ́ wò lónìí. Àwọn ọ̀rọ̀ wo la lè tún rí kọ́nsọ́náǹtì B nínú rẹ̀ tó yàtọ̀ sí B bàtà? Ẹ jẹ́ á nìṣó ńbẹ̀. B bẹ̀rẹ̀, kéèyàn ó bẹ̀rẹ̀, bóyá èèyàn wà lórí ìnàró tó dúró nínàró kó wá tẹ̀. Bẹ̀rẹ̀ táwọn olóyìnbó tún lè pè ní bend. Ọ̀rọ̀ míì tá a tún lè ṣe bẹ́ẹ̀ ká wò, òun náà ni béèrè, ask. Béèrè, B béèrè. Bákan náà la lè wo ọ̀rọ̀ yìí, B bẹ̀rẹ̀. Ẹ wò pé kí ni jẹ́ bẹ̀rẹ̀ nínú èdè Yorùbá? Gẹ́gẹ́ bí a ti rí àrẹ̀mọ tó jẹ́ pé bí àkọ́bí ọkùnrin ọba, tá a bá wá rí obìnrin náà, bẹ̀rẹ̀, àkọ́bí obìnrin ni Yorùbá ń pè ní bẹ̀rẹ̀. B bẹ̀rẹ̀. Bákan náà la lè wo ọ̀rọ̀ míì, ìyẹn ni B bó. Bóyá a fẹ́ jẹ ẹ̀pà, bí wọ́n ṣe yán òun ló ṣì wà ńbẹ̀, èpo ara ẹ̀ ṣì wà ńbẹ̀, àwa fẹ́ bó èpo ọ̀hún, á ní bó èpo yìí. Àwọn àpẹẹrẹ tá a lò yìí kò pín sí B, ṣùgbọ́n nítorí àkókò ká má dára wa lágara, kó kàn yé wa wípé B bàtà nìkan òun kọ́ ni àwọn ọ̀rọ̀ tá a lè lò fún B láti fi ṣe àlàyé ọ̀rọ̀ tí B tó bẹ̀rẹ̀ rẹ̀. Bí álífábẹ́ẹ̀tì B yìí, kọ́nsọ́náǹtì B, bó ṣe lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nínú èdè Yorùbá, òun náà ló lè wà láàárín ọ̀rọ̀. Ó lè wà láàárín ọ̀rọ̀. Ẹ já wo àwọn àpẹẹrẹ lọ́lọ́kan òjọ̀kan láti fi ìdí eléyìí múlẹ̀, tó fi jẹ́ pé ní gbogbo ìgbà bá bá ti ń kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá, tá a bá ti wà lórí álífábẹ́ẹ̀tì, á gbìyànjú láti máa kúrò lórí àwọn ọ̀rọ̀ tí álífábẹ́ẹ̀tì yìí tó bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká tún wo àwọn ọ̀rọ̀ tí àwọn álífábẹ́ẹ̀tì yìí tó wà láàárín ẹ̀ kó lè yé gbogbo wa yékéyéké. Àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ eléyìí tí kọ́nsọ́náǹtì B tó ti farahàn láàárín àwọn ọ̀rọ̀ ọ̀hún, ẹ jẹ́ ká wo obìnrin. Obìnrin táwọn olóyìnbó lè pè ní the female gender, àbí female, women, woman, girl. Obìnrin. Tá a bá rí O níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, èyí tó tẹ̀lé òun náà ni B, àti fi àpẹẹrẹ yìí hàn. Tá a bá wá kúrò lórí obìnrin, ẹ jẹ́ ká lọ wo bẹ̀bẹ̀. Bẹ̀bẹ̀
to beg, plead, bẹ̀bẹ̀, pé a fẹ́ bẹ̀ èèyàn. Bá a bá ti rí ọ̀rọ̀ ọ̀hún, bá a bá ṣe àkọsílẹ̀ rẹ̀, bí bẹ̀rẹ̀ lóòótọ́, ẹ tẹ̀lé, a tún rí bí mi kí mi tó tún wá gbẹ̀yìn ọ̀rọ̀ ọ̀hún, ìyẹn ni bẹ̀bẹ̀. Àpẹẹrẹ mi ni bá a bá tún wo Ìbàdàn, ìyẹn ni olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, the capital city of Ọ̀yọ́ State. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀hún, bí tẹ̀lé, a tẹ̀lé, dí tẹ̀lé, àmì tẹ̀lé, ní wá gbẹ̀yìn ọ̀rọ̀ ọ̀hún, Ìbàdàn. A tún ti fi àpẹẹrẹ yìí àti fi hàn nínú ọ̀rọ̀ yìí. Àwọn ọ̀rọ̀ pọ̀ lọ jàǹtìrẹrẹ lọ́kan òjọ̀kan tá a lè wò láti fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Èrèdí tí kọ́nsọ́nàǹtì B, álífábẹ́ẹ̀tì B kò ṣe lè gbẹ̀yìn ọ̀rọ̀ nínú èdè Yorùbá, òun náà ni wípé kọ́nsọ́nàǹtì ni. Bá a bá sì wo òfin èdè Yorùbá, a rí wípé fáwẹ́ẹ̀lì ni máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ nínú èdè Yorùbá. Kọ́nsọ́nàǹtì kì í gbẹ̀yìn ọ̀rọ̀ nínú èdè Yorùbá. Kọ́nsọ́nàǹtì kì í gbẹ̀yìn ọ̀rọ̀ nínú èdè Yorùbá. Ẹ jẹ́ á túbọ̀ máa tẹ̀ mọ́ àwọn èèyàn wa lẹ́nu. Ó ṣeé ṣe kẹ́ rí àwọn ibi tí kọ́nsọ́nàǹtì ti gbẹ̀yìn ọ̀rọ̀ nínú èdè ti Gẹ̀ẹ́sì, nínú àwọn èdè míì, ṣùgbọ́n nínú èdè Yorùbá tó jẹ wá lógún jùlọ, bá a bá wo àkọsílẹ̀ rẹ̀, a rí wípé fi, kí òun ni, ìyẹn ni pé fáwẹ̀lì, kọ́nsọ́nàǹtì, fáwẹ̀lì, kọ́nsọ́nàǹtì, fáwẹ̀lì, kọ́nsọ́nàǹtì. Bí ìlànà ìkọsílẹ̀ èdè Yorùbá bó ti ṣe rí òun náà nù. Fún àǹfààní ẹ̀yin tí ẹ wá ṣe ń darapọ̀ mọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, Ìmọ̀lẹ́wà TV òun lélẹ́yìí, Josephine Amadi Adeojo òun lorúkọ tèmi. Ẹ ní èròǹgbà kan, ẹ ní àkíyèsí kan, ẹ ní ìbéèrè, abóníṣẹ́ ìwádìí tẹ́ ẹ fẹ́ ṣiṣẹ́ lé lórí, ẹ nílò ìrànlọ́wọ́, ẹ̀yin náà ẹ wá sí abẹ́ kọ́mẹ̀ǹtì ní orí fọ́nrán tẹ̀ ń wò yìí, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín kọjá síbẹ̀. A gbìyànjú láti darapọ̀ mọ́ gbogbo wa torí pé ìmọ̀ òpin síbì kan, bẹ́ẹ̀ sì ní ẹnìkan ìjáwádé, ọ̀pọ̀ èèyàn òní ń jẹ́jọ́ mọ́. Àgbájọ ọwọ́ òun la sì fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò lè gbẹ́rù dórí. Torí náà ẹ jẹ́ kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ kí ìran Yorùbá kó lè máa pọ̀ sí kárí ayé, kí èdè Yorùbá kó má bàa di ohun ìgbàgbé láwùjọ gbogbo wa. Mo sọ yìí, mo dúró ní àyín náà lórí ti kọ́nsọ́nàǹtì B. Látùn bá tún tẹ̀síwájú, á bọ̀ sórí D. Ẹ wò pé bó la ṣe fò sí orí D, bẹ́ẹ̀ ni, torí nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá kò sí tí ń jẹ́ sí, gẹ́gẹ́ bá a ti rí nínú álífábẹ́ẹ̀tì ti èdè Gẹ̀ẹ́sì. Nínú èdè Gẹ̀ẹ́sì ẹ ti rí A, B, C, D, ṣùgbọ́n nínú èdè Yorùbá A, B, D, E, F, G, B. Bá a ti rí nù títí tí ó fi dé orí yí tó ń parí sí. Kò wá ní jù báyìí lọ ní abala ẹ̀kọ́ èdè Yorùbá wa tòní lórí ìkànnì Ìmọ̀lẹ́wà TV pẹ̀lú Josephine Amadi Adeojo. Ẹ túbọ̀ máa tẹ̀lé ìkànnì yìí, àwọn ètò mìíràn lọ́kàn òjọ̀kan tó ń fi àṣà àti ìṣe Yorùbá tó fi hàn ó wà níkànnì yìí, tẹ̀lé gbádùn ẹ̀ fún àwọn ògo wẹrẹ wa ni, fún àwọn àgbà wa ni, fún àwọn èwe wa ni. Ẹ láǹfààní láti darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ subscribe sí channel yìí, kẹ́ like iṣẹ́ yìí, ẹ kọ́mẹ̀ǹtì, bákan náà ni kẹ́ tó gbìyànjú láti share ẹ̀ káàkiri. Yóò mọ̀ ojú wa ṣe, gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, mo ṣe bá gbogbo wa o, yóò ju gbogbo wa ṣe láṣẹ Èdùmàrè. Ó dìgbà kan náà.